Yálàbí, kí ló tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ yẹn? Oníranù ni yín o, kí tẹ̀ ń yọjú wò mí bí tẹ̀ wà yẹn. Ẹ fẹ́ kó fara mi kọ́nù. Olórí bú ni ẹ wò ọmọkùnrin. Ẹbí ṣe ń ṣe. Dé òtí sí òsì, èmi ló sí ọ̀tọ̀ mi. Kí ló sí ọ̀tọ̀ ń sáré? Ó ti ẹ̀dá bá wọn. Yálàbí, bá mi kìlọ̀ fọ́kọ rẹ o. Bá mi kìlọ̀ fún olórí ibú ni. Ó sì wá àyọjú wa bẹ́ẹ̀ mi níbi tí mo ti ń tọ̀. Ha! Ń gbọ́ olórí ibú. Abẹ́ tó fi ilẹ̀ ńlẹ̀, ẹ̀bẹ́ ìlú gan ló ti yọjú wò. Tó lọ rèé yọjú wa bẹ́ẹ̀ ń tà. Kí ni mo fẹ́ máa wò ní abẹ́ ìyá àdògbè? Ṣé irú kúkú ni àbí ti gbẹ̀rẹ̀ bí?